Kò sáyé wa ojú ọ̀nà èdè yàn smooth bẹ́ẹ̀. Bàbá dáná tán ní bíbá ẹ̀. Wọ́n lè nẹ́ sí o. Kí wọ́n já sílẹ̀ bí ọ̀bẹ ọ̀kan náà. Torí àti nẹ̀ ní ogún tó lọ. Eléyìí kò lè gbá owó yẹ kí wọ́n bá nílẹ̀ kí wọ́n tó lọ ní o. Wọ́n sáyé sálẹ̀ lọ́ba yára ìlú lọ́wọ́ ìjọba ẹjẹ́ lọ́ba yóò wọ́n lè bá a ṣe mọ́ lọ́ba yìí àbí báwo. Ibẹ̀ ẹ náà ni ẹgbẹ́ sí ẹ̀kọ́ lájà kalẹ̀ náà à ń mọ̀ báyìí kò dé wá. Wọ́n ká afẹ́fẹ́ gígé lásán lókùtà ẹ̀gbẹ́. Wọ́n ká afẹ́fẹ́ gígé lásán. Wọ́n lè hàn gẹ̀ ìjọ síwájú yìí. Kíni yóò ṣe o? Lọ́wọ́ ń ká lò fún wa. Yóò ṣe. Ìyá àmẹ́wà tí ní ká lò. Ẹ bá sì fi dá mi lóhùn. Yóò lò. Orí yíyá sílẹ̀ lẹ. Kíní. Ọbẹ̀ bàtẹ̀ lọ́wọ́ àti wà tó bá ń pè ní ìjẹ́. Ike o. Wọ́n fi pẹja sí wọ́n ní o máa jẹ́ jù wọ́n lọ. Ṣẹ́bẹ̀ yóò jẹ́ kádò. Èló ní ike. Ó ti dá bẹ́ẹ̀ fún máa lọ jábọ̀. Wọ́n bá ti kọjú lásán. Ọdún ti wá. Yẹ́nrin ti gẹ̀nẹ́ ni àbí yẹ́nrin yọ blọ́ọ̀kù àti yẹ́nrin rẹ́dẹ́ àti yẹ́nrin tó yọ blọ́ọ̀kù 85. Kò sí yẹ́nrin blọ́ọ̀kù ló fi ẹ béèrè ìgẹ̀nẹ́ láti kún yẹ́nrin. Manuela, jẹ́jẹ́ bà. Kí n lọ wá ṣúgà wá. Wá ṣúgà. Omi ọbẹ̀ ni omi ọba ti fi omi sí.
máa fi lè bẹ́ẹ̀ ni. Ó ti gba gbogbo mi rẹ̀ báwọn ni. Ṣé aṣọ rẹ̀? Kòrò mọ́ra dára yìí tó ń lọ sí ẹ̀yẹ mẹ́rin ìwó. Ẹgbẹ́ lọ́hùn. Báwo ni nǹkan? Ẹ kú iṣẹ́. Kò gbé wá bí kò gbé wá bí mo fẹ́ máa rẹ́ ẹ̀fọ́ síbẹ̀. Ṣé o ti jí? Ibi wo yóò fẹ́ tẹ́lẹ̀ níbẹ̀ tẹ́lẹ̀ ló dẹ̀ ti sáré jù. Ìgbà tọmọdé ti pọ̀ tí ò ní bọ́lé. Èyí tí ẹ bá pọ̀. Nếu quay gì thế? Đối điều ấm lên. Em ăn bây giờ phần luôn. Eso sale bien. Ọmọ ní dúdú o. Ọmọ wo yá United. Kí kọ́bà rẹ̀. Ó yá lọ bá wọn náà. Ya gẹ̀ ya mú. Kọ́bà rẹ̀. Ya kọ́ńdà. Tani ala tani ini itu dia apa pada tani kita ni kita tak tahu. Kita ada ni kita ada ni. Itu okey. Ya betul. Dah, ini mak kau nak bini mak kau. Mak mau lah. Ya. Abang boleh ada ni. Ẹlẹ́dàá ọmọ